ṣé mọ̀mọ́ yìí ti ń fura ní báyìí? ẹ́ ṣé mọ̀mọ́ ti ń fura ní báyìí? ẹ jẹ́ wọ́n kọ́ béèrè kínní kan náà. Number one, first thing first, mọ̀mọ́, if you want to come for Queen Mother, come with your full chest. Ṣó ti yín? Come with your ṣékíní, with your full chest. Ẹ má máa hide sẹ́yìn kínní kan. Mo dẹ̀ máa ń sọ kínní kan ní ayé pé ṣe rí ṣóre you cannot stop them. Ṣé mọ̀ pé you people cannot relate? Ṣé mọ̀ pé problem tẹ́ ní pẹ̀lú Dorcas ni? You cannot relate. Gbogbo nǹkan tẹ́yìn rò, gbogbo nǹkan tó wà lágbárí gbogbo yín ni pé fracas, wọ́n fẹ́ kó wọn wá jà ní, the campaign wọ́n fẹ́ wá jà ní. No. Ẹni kí ni Ìyábọ̀ ń kó àwọn the campaign fún? Wípé àwọn tó ti wà lọ́dọ̀ èèyàn kan tẹ́lẹ̀, the campaign or no the campaign? Ìyábọ̀ ò kó wọn torí cheap labour. Ìyábọ̀ kó wọn torí pé kí ni? Mọ̀mọ́, get it now. Mọ̀mọ́ onígi àṣẹ, get it now. Ìyábọ̀ carry them because she wanted to create a path for them in life. In case you don't understand, you know you have not helped anybody. Tara yín nìkan lẹ mọ̀. So you will not know what it means for somebody to uplift another human being. Mọ̀mọ́, in case you're not getting it, ẹ jókòó kẹ́ farabalẹ̀. Torí tẹ́yàn bá ń gbọ́ tẹ́ bá ń sọ̀rọ̀, wọ́n máa rò pé ọpọlọ wà ní ọ̀rọ̀ yín ni. Wọ́n ò ní mọ̀ pé kò sí ọpọlọ. Kò sí tíìmù tó ọ̀tí kí ń jà. Ẹni ẹ tó bá búyàn torí tiẹ̀ wọ́n sì ń bọ̀ wá bú ẹ. Màmá, àwọn eléyìí tẹ́ kó tira tán bú gbogbo èèyàn fún yín ní ẹ̀ǹkan. Ṣé wọn ò ní wá bẹ́yìn náà? Ṣé wọn ò ní wá bú ẹ̀yìn mọ́? Ṣé ibi la wà àtẹ̀yàn tó dì camp àtẹ̀yàn tí ó dì camp kò sígbà tán kì í fi ń búyàn? Kò sígbà tíjà ò lè ṣẹlẹ̀. Àwọn tó bá Dorcas jà nínú tíìmù ẹ̀, they are not the campaign now. They are team members that ìgbà tọ́rọ̀ òde lọ tí òde lọ bó ṣe yẹ kó lọ, oníkálukú dẹ̀rìn rìn ẹ̀. Àìmọye ìgbà tó ti bójú mọ̀mọ́ jẹ́, even lórí TikTok wọ́n sì ń bójú mọ̀mọ́ jẹ́. Mánéjà tí mọ̀mọ́ gbà tí mọ̀mọ́ ń sanwó fún ó sì bójú mọ̀mọ́ jẹ́ lórí TikTok. Bẹ́ẹ̀ ni. So ẹ má máa gbé àṣẹ yẹn wá. Torí pé ẹ̀ ń wá bí tẹ́ ẹ fẹ́ lúgọ sí wípé kára dúró sí bíbá ẹ̀ka fẹ́ra pẹ́ ibikíbi tẹ́ bá há sí la máa fẹ́ gbà nà yín jáde. Ẹ má wọ̀rí. Ọ̀rọ̀ Ìyábọ̀ tẹ́ fi sẹ́nu sí torí pé ẹ̀ ń bá Dorcas jà ní. Ẹ̀yin èèyàn, for the context of ẹ̀yin tí ò bá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, Motun's private life àbí whatever she choose to do has nothing to do with Ìyábọ̀ Òjó. Kì í ṣe pé ó create page o, fan page ni o, tí gbogbo ayé mọ̀ pé anybody can decide today to create a fan page. Mo lè yí Yorùbá TV, mo lè yí sí kíni Ẹlẹ́yà Tẹ́mú fan page, mo lè yí sí Ìyábọ̀ Òjó fan page, bó bá ṣe wù mí mo ṣe lè dára. Ìyábọ̀ literally have nothing. Wọ́n ní mo sọ pé Queen Mother, refrain from always ṣàlàyé. Bẹ́ẹ̀ ni. Refrain from kẹ́ máa ṣàlàyé every time. Motun has whatever it is that she wants to do with anybody is her choice. Is a freaking choice. It has nothing to do with you. Everybody knows that. Gbogbo wa la mọ̀ yẹn. Ẹ̀yin lẹ fáwọn aṣèrè lọ́rọ̀ sọ. Motun ló lọ gbàjọ, kò sí nǹkan kan tó kàn yín. You don't know about contribution, but refrain from kẹ́ máa ṣàlàyé. Kì í ṣe ẹ̀yin nìkan ni kíní ìkọ́kọ́ ṣẹlẹ̀ sí lórí social media tẹ́ jẹ́ celebrity tó ń forúkọ ẹ̀ gbowó tí ò dẹ̀ mọ̀. Bẹ́ẹ̀ ni. Àwọn tó ń ṣe business gan, àwọn kan tó ń create account tó ń forúkọ wọn ṣe business táwọn gan ò ní mọ̀. But the moment ẹ bá ti lè fẹnu sí, whatever Motu has to do, let Motu go and face it. It has nothing to do with you. Everybody knows that. But ẹ bá ti lè sọ pé ẹ fẹ́ máa ṣe disclaimer. Queen Mother, your enemy will be using that opportunity to be attacking you, especially this Mama Jarabuka. It's common sense that everybody knows that you are not the one on that fan page. Kì í ṣe page yín. We know, everybody knows that. Tá bá tẹ̀ èèyàn tó wà lọ́ndà ẹ̀, gbogbo wa la mọ̀ pé kì í ṣe Ìyábọ̀ Òjó, and she literally has nothing to do with it. We are not that. You don't need any èèyàn tó bá jẹ gbìn ló máa kú gbì. Mo tún tó lọ gbàjọ tí ò sanwó, òun ni kó lọ face àwọn tó gbàjọ lọ́wọ́ ẹ̀. Àwọn tó gbàjọ gan ò dárúkọ yín náà. Kò dẹ̀ sọ pé Ìyábọ̀ Òjó fan page àjọ, kò sọ bẹ́ẹ̀. Òun fún ara ẹ̀ àtàwọn pípọ̀ yẹn ló jọ ń gbàjọ. Ó kàn ní group tó ń ràn ni. The more you come out to be explaining and explaining, there are some things where you can gbójú kí ló kàn yín. Ṣé gbowó ni? Ẹ wo bí tí mọ̀mọ́ sáṣínsìn tó fẹ́ farapamọ́ jẹ yín yà. Ó ní if you go and collect the campaign, they will come out and come and ṣe kíní kan fún ẹ. Is a lie. Àti Ìyábọ̀ ẹ má dá mọ̀mọ́ yẹn lóhùn. Dàbí ti dà ní mọ̀mọ́ fẹ́ kí gbogbo èèyàn rí. Bẹ́ẹ̀ ni, kò lè ràn yàn lọ́wọ́. Àwọn ọmọ tẹ́ ẹ̀ ràn lọ́wọ́ yẹn, ẹ mọ̀ bí tán máa dé lọ́la, ẹ mọ̀ bí táwọn ọmọ wọn máa dé. Bẹ́ẹ̀ ni.
You are a legend for doing what you are doing. Mama is not a legend. Olórí burúkú ni lórí social media. Èèyàn tó jẹ́ pé wọ́n lé lóko ni Mama. Kò sẹ́nibody tó fẹ́. So dàbí n ti dání. Nobody can call Mama a legend. Bẹ́ẹ̀ ni agbọmọpa ni. But you are a legend. Gbogbo èèyàn ló mọ̀ yẹn. You lift people up. You don't make it ara yín nìkan. No. Gbogbo wa la dẹ̀ mọ̀ pé movie tẹ́ ń ṣe tẹ́ kọ́ àwọn ọmọ yẹn sí. You want to push them into the industry torí ẹ ti ń dàgbà. Yes. Wọ́n tó kìlẹ̀ bá ti ń dàgbà. Ọmọ ẹ̀ ló máa mú. We know you want to push those girls into the industry for them to have a better life. Nǹkan tẹ́ ń ṣe nìyẹn. Gbogbo wa la understand nìyẹn. But look at how this stupid Mama, ẹ wo bó ṣe ń ṣe rí ọ̀rọ̀ Kausara nípa Mama. Táàbù Kausara gba yẹn ṣé kò pàpà ṣe ń sìn. Tí Kausara sọ pé how can Queen Mother be associating pẹ̀lú ìyá àjàrà Bukai? Gbogbo alamàbù Kausara. Èèyàn tó yẹ kẹ́ ẹ sá fún gangan ni Mama. You should not even be anywhere associating with her because bó ṣe wà yẹn kò lè rí nǹkan eré. Nǹkan ibi ló máa ń rí every time. Kò fẹ́ kẹ́ anybody ṣe rere. Tọ́mọ bá bẹ̀rẹ̀ sí ń ṣe dáadáa lórí social media, Mama will come outside, she will come and drag them. Báyé wọn jẹ́. They should amount to nothing. Queen Mother is not for the contest. Kẹ́ lè gbọ́ dáadáa. Ẹ tẹ́ rí pé contest gan ti pọ̀ jù lẹ́nu ọmọdé mẹ́ta. For the contest of ẹ̀yin tẹ́ tó jẹ́ pé you will see the right thing and you believe lies. Torí ẹ̀ mo ṣe sọ fún yín. Kẹ́ lọ sọ fún ìyá yín pé Queen Mother ò ṣàwọn jọ torí cheap labour. She did not pick them because of cheap labour. What is cheap there? Ṣé wọ́n ní gbowó ni? Àdẹ̀ tí wo sí ní Return of Arinze òun gan. Sí ìwò gan náà fẹ́ fi àwọn Alábìkẹ́ sí gan ni. Ṣé main actor ni wọ́n ni? They are not now. They are just supporting actors now. They are not the lead role. They are not the main actor. So which one is cheap labor there? Bẹ́ẹ̀ni, they just put them in a place to feel like àbí ibìkan náà ló ti máa bẹ̀rẹ̀. Ìyábọ̀ Òjó gan tá à ń sọ lẹ́nu ṣe bí ibìkan ló ti bẹ̀rẹ̀. She was the supporter before now. Kóun náà tó da main actress now. Ibìkan náà ni gbogbo èèyàn ti máa bẹ̀rẹ̀ now. These people want to work. Mama ẹ̀ níṣẹ́ tẹ́ lè provide you. Mama Agbomopa, you don't have any job that you are going to provide. Which one is cheap labor there? Is Iyabo not going to pay them? Of course, Queen Mother is going to pay them. She's going to shake in. She's going to pay them. Which one is cheap there? Orí yín ti burú. Ẹ̀yin tẹ́ fi arúgbó ara tẹ́ fi ń ṣe ẹ̀yin ò tí ẹ lè gba ilé sọ́dọ̀sì tẹ́ kó jọ yẹn. Ibi ṣọ́ọ̀bù sọ́dọ̀sì tẹ́ tí gbogbo ẹ̀ tó dàbí jàǹkáríwọ̀ yẹn. Ẹ tí ẹ lè gbọ́mọ sales girls síbẹ̀. Kó tiẹ̀ máa bá yín ṣe arúgbó ara náà bẹ́ ṣe ń mu tábà tẹ́ ń fi tábà tẹ́ ń jẹ pákó. Gbogbo ẹ̀ náà lẹ máa wọ́tọ́ tẹ́ máa ṣe show tẹ́ máa ṣe kíni inú ilé yẹn náà lẹ máa jókòó sí. Ẹ̀yin nìkan ni pẹ̀lú bẹ́ ṣe dàgbà àgbà yà síbẹ̀ tó. Kẹ́ má lè gbọ́mọṣẹ́ torí kíni torí greediness. Ṣé Ìyábọ̀ nìkan tá bá sọ pé cheap labor ṣé Ìyábọ̀ nìkan òun ló máa ṣe èèyàn tó máa sáàbò oúnjẹ òun ló máa ṣe èèyàn tó máa yìnbọn òun ló máa ṣe Return of Arinze òun ló máa ṣe Godmother òun ló máa ṣe gbogbo ẹ̀ ṣé òun nìkan ló lè igi kan ṣe dágbó ṣe ni. Either she take them or she did not take them. They need èèyàn tó bá dẹ̀ fara nùyàn kan léèyàn máa ń kó mọ́ra ni torí I don't understand him mọ̀mọ́ nìkan ni concept of life òye torí iṣẹ́ ẹbí ti pọ̀ jù gbogbo torí ẹ̀ gbogbo nǹkan tó wà lórí mọ̀mọ́ is fracas kán ṣáà máa jà má mú àwọn ọmọ yẹn torí pé mo fẹ́ fi wọ́n jà nǹkan tó ń ṣe mọ̀mọ́ nìyẹn kí Ìyábọ̀ má lo àwọn ọmọ yẹn kó má fún wọn ní better life torí pé òun prefer kán máa jà lórí Facebook látọjọ́ tí Alábìkẹ́ ti súnmọ́ Dorcas ti súnmọ́ Queen Mother ṣe rí tó wá ṣe show kò ṣe show kò ṣe fracas. She's selling her clothes and she's focusing on this her newfound career. Mama still want them to drop Alabike so that she can return to fracas. Rí báyé Mama yẹn ti ayé Mama ó ti ṣá málámálá. Mama still want them to shake to drop Alabike. Nǹkan tó ń fẹ́ nìyẹn so that they successfully they will say that aṣá ti báyé lè jẹ́ inú wọn dùn. So that ọmọ yẹn máa padà sórí fracas kán máa jà nìkan ni Mama mọ̀. Ẹ sọ pé kí Mama kó káwọn ọmọ ìjáde kan kó máa fi wọ́n jà. Olóṣì ajá mọmọ tiẹ̀ fún lọ́mú ó káwọn ọmọ tiẹ̀ sínú ilé wọ́n ń dókó kiri wọ́n ń dó gbogbo vendor káàkiri ó wá ń fẹ́ káwọn ọmọ lọ́mọ tó fẹ́ wà successful nínú ilé ayé táwọn náà fẹ́ jẹ́yàn Ìyábọ̀ Òjó started from ibi tálábìkẹ́ ti bẹ̀rẹ̀ ibẹ̀ náà lòun náà fún ara ẹ̀ ti bẹ̀rẹ̀ she did not get the lead role they started supporting náà ni kó tó mọ nǹkan tó ṣẹlẹ̀ look at Queen Mother today this is the opportunity she's giving to these young girls àti Wùmí àti Fọlá àti àwọn other people tó wà ń bẹ even including that Motu wípé okay o tẹ́ bá bẹ̀rẹ̀ ń bí before you know this is the industry Queen Mother in the next 5-10 years she's already old kò ní fẹ́ ṣe fíìmù mọ́ náà but at least she has
She has pushed some people there because àwọn ọmọ kékèké mọ bí tán máa dé kò jọ bí mọ̀mọ́ òṣì mọ̀mọ́ tí ò fẹ́ kẹ́nìbọ̀dì ga kó ṣáà máa fi wọ́n jà ní kán máa tọ́ pé kán ṣáà máa jà ní torí kóun lè máa méèkì owó gbogbo owó tó méèkì náà ṣebí arúgbó ara ló fi ń ṣe blogging olóṣì Queen Mother is not your mate gbogbo nǹkan ló fi jù ẹ lọ mo mọ̀ pé òde ń lára ẹ̀ náà torí kò séèyàn tó kì í lára tó bá ti rí pé èèyàn ti jù ẹ lọ báyìí ìlara dé ìbànújẹ́ dé sínú ayé ẹ̀ ní you are packing them because of cheap labour orí ẹ̀ burú ìwọ tó fún yàn torí cheap labour kí ni reason tó fi ń fáwọn ọmọ yẹn lówó ṣèbí torí kọ́kọ́ máa wá búyàn nípa sọ̀rọ̀ tó gbèlé nì èlò lóhùn fún ṣèbí torí pé ó fẹ́ fi jà ní ẹ ti ṣe èrè mà you are packing them because ó fẹ́ máa fi wọ́n jàjà fracas and somebody else is packing them because she wanted to create a future for them pé sẹ́yìn ọ̀kẹ́ máa jà lórí social media ó yẹ ẹ máa bọ̀ ẹ wá ṣe fíìmù ìwọ nìkan ni concept of living tí ò kì í yé bó ṣe dàgbà tó you are the only person that the concept of living tí ò kì í yé Queen Mother let me tell you one thing ṣẹ́rí inú ọ̀tá lẹ́wà ẹ confam àtẹlẹ́ tó gbójú tó sọ pé ọ̀rẹ́ lóhùn àtẹlẹ́ tó sọ pé ọ̀tá lóhùn inú ọ̀tá lẹ́wà in fact the people that are your enemy àwọn gangan ló close jù mọ́ yín for example irú mọ̀mọ́ òṣì ni irú mọ̀mọ́ àjàrà bùkà yìí ni this is not the first time she has tried to come for you she doesn't like you kò dẹ̀ ń ṣe pé ẹ ṣe anything passive fún get it and get it right kì í ṣe pé ẹ ṣe anything fún tẹ́ fi banú ẹ̀jẹ̀ she just feel like you are richer than her you are doing better than her she just doesn't like it mama doesn't like that so everything ló máa wọ́ náà láti jẹ́ kíní láti fi drag yín we understand the concept and number 2 Queen Mother nǹkan tí ò bá ti kàn yín ẹ ṣe bí ẹni pé ẹ gbójú sí ẹ gbalé ságbójú ọ̀rọ̀ fan page kò sí nǹkan kan tó ń ṣe pẹ̀lú yín we all know you are not involved don't even disclaim anything ẹ ràn yàrá yẹ anybody ń ṣe don't even ṣe kíni don't even disclaim anything ọ̀rọ̀ fan page kò ṣe fan page kò ní nǹkan kan ṣe pẹ̀lú yín it has nothing to do with you mo tún lọ gbowó mo tún lọ dárúkọ ìgbà tó ń dáwó fúnra wọn ṣe wà ń bẹ̀ ni so why will you get involved okay wá máa ṣe disclaimer on to mo tún behalf no ẹ̀ ń fún àwọn enemy yín nǹkan tí mo sọ pé Queen Mother gan òun understand fracas ẹ̀ ń fún wọn ní weapon tó máa lò against yín nìyẹn kì í ṣẹ̀yìn nìkan náà ti lórúkọ ẹ̀ tán ti fi gbowó lọ́wọ́ àwọn èèyàn náà a lot of celebrity náà máa ń lórúkọ wọn but kì í ṣe gbogbo ìgbàlẹ̀ gbọ́dọ̀ máa jáde the more you come out to come and disclaim the more ṣe rí disclaimer àtẹ̀ṣe yẹn gangan náà fẹ́ kẹ́ ṣe so that wọ́n máa mú yẹn lọ́wọ́ dání ọ̀rọ̀ mo tún ìkó bá má lọ fà tí ò bá ṣe pé torí pé gbé disclaimer jáde òun ni mo sọ pé ta náà bí ìyá ẹ̀dá kó wá drag yín nínú gbogbo àwọn tó àtọ èèyàn tó sanwó àti alájọ àtàwọn tó ń ṣàjọ ta náà bí ìyá ẹ̀dá kó wá drag yín ṣe gbowó lọ́wọ́ anybody ni wọn bí ìyá anybody dá kó wá drag yín náà so why do you have to disclaim when you disclaim like that before you know your enemy will pick it ẹ mọ bí power yín ṣe tó torí ẹ mo sọ pé you don't hold them any explanation Queen Mother you don't hold them any explanation nǹkan tó fẹ́ kẹ́ ṣe náà lẹ ti ṣe yẹn ẹ sáàbù sí wọn lọ́wọ́ nìyà ọjọ́ míì kẹ́ gbalé ságbójú èèyàn tó bá jẹ gbì ló máa kú gbì iṣẹ́ gbowó lọ́wọ́ anybody ni at the end of the day ẹwòye tó ń tí Queen Mother and disclaim ẹwòye tó ń dá fún 50,000 60,000 nǹkan tó ń gba wèrè ṣe láàrin ara wọn nìyẹn o if you had not disclaimed ṣe rí ọ̀rọ̀ tó ń trendy ṣe ẹ mọ understand pé you are the only person that can make them trend and this is what they want that is why tí gbogbo èèyàn ṣe ń ganu sí torí pé kí ni ẹ ti jẹ́ kán trend by you coming out to disclaim ẹ ti jẹ́ kán trend nìyẹn if you have not said anything ọ̀rọ̀ yẹn ò bá ti die down ibi tán ti ríra wọn he tán ti ń dájọ́ fún ara wọn náà ti máa lọ ríra wọn he tán ti máa lura wọn láti gbowó lọ́wọ́ ara wọn bẹ́ẹ̀ ni this literally has nothing to do with you nothing to do with you you were not on call with anybody you did not ask anybody for donation you did not do any ajo with anybody it's just a fan page that has nothing to do with you wọ́n dẹ̀ mọ̀ bí tán ti ń ríra wọn kó tó bẹ̀rẹ̀ sí fúnra wọn lówó so why do you have to get yourself involved pé Ìyábọ̀ Òjó fan page ìjọsí tó fi ń drag àwọn èèyàn you were talking here oh mọ́rí at the end of the ìyẹn gangan ò tí kọ́ Queen Mother lọ́gbọ́n wípé ìgbà tí gbogbo wa mọ̀ pé kí n ṣẹ́yìn lẹ́yìn operate page yẹn so many times lẹ́dẹ̀ ti disclaim page yẹn what did your enemy still do wọ́n sì rún mọ́ yín lẹ́sẹ̀ ni pé ẹ̀yin lẹ́sìn ní page yẹn some things wà tó jẹ́ pé don't even interfere anything that has to do with page or group or kinní kan that has nothing to do with you
And you cannot stop it. People will always, even your enemy will use the opportunity to use that page. People will use it. You cannot stop people from using your name. Kò possible. As of 2026, nsìn, orúkọ èèyàn tó ń jáwó nínú Nollywood, òun ni Ìyábọ̀ Òjó. Anything Ìyábọ̀ Òjó, àwọn èèyàn máa ganu sí ni. You cannot control that. You have said it categorically that this is my page, my Instagram and my Facebook. Leléyìí o, kò sẹ́ni gbogbo èèyàn ló mọ̀ yẹn. So any other thing, ẹ̀kan ló yẹ kẹ́ sọ kíní yẹn kẹ́dẹ̀ kúrò lórí ẹ̀. Kì í ṣe every time tẹ́ni issue bá ti dé pẹ̀lú page, pẹ̀lú wọ́n drag èèyàn àti kíní kẹ́ wá máa disclaim. You are just giving your enemies weapon. Ẹ máa rí ibi tí Mọ̀mọ́ Àjàrà Bùkárì rí sí. Ó ní òun kọ́ àwọn Alábìkẹ́ jọ torí cheap labour. Is Mọ̀mọ́ mad? Èwo ni Mọ̀mọ́ rí kó jọ? Ta ni Mọ̀mọ́ ti fà lọ́wọ́ sókè? Ó ní torí cheap labour. Owó tí Queen Mother sọ fáwọn Alábìkẹ́, ṣé Mọ̀mọ́ lè sanrú ẹ̀? Ṣé cheap labour nìyẹn? Àwọn ọmọ yẹn ò gbà rárá, wọ́n máa gba 100k. Wọn ò gbà rárá nìyẹn. Fún gbásìn ẹyọ kan, wọ́n máa gba 100k. Kò mọ oúnjẹ tán máa jẹ ń bẹ̀, kò mọ transportation wọn, gbogbo ẹ̀ náà máa wà covered. Kò mọ costume, kò mọ gbogbo ẹ̀ o. Wọn ò gbà rárá fún iṣẹ́ tán fẹ́ ṣe yẹn. Is that what they call cheap labour? Lórí Mọ̀mọ́ yìí ò pèsè. Ṣé nǹkan tó ń pè ní cheap labour ni? Torí pé ó fẹ́ drag yín tẹ́lẹ̀, òun ni mò ń sọ fún yín, ẹ má dá lóhùn. Ẹ sá àsálà fún ẹ̀mí yín. Kausara ti sọ wípé ṣé irú Mọ̀mọ́ yẹn ló yẹ kán rí ní party Priscilla, wípé ibi tán gbé yín sí ẹ fall hand. Mọ̀mọ́ gangan ni ọ̀tá yín. Nǹkan tẹ́ ń ṣe kì í ṣe nǹkan tó bad. So torí pé àwọn yẹn ti wà involved in fracas, so ṣé wọn ní life ni àbí wọn ní live life? Tọ́nà bá fi orí àwọn ọmọ yẹn sí yín nú, tẹ́ wá sọ pé wọ́n ti wà in fracas ẹ̀ ní ṣe wọ́n lóore. Ṣé Ọlọ́run ní gbé erùpẹ̀ ẹlẹ̀ dìde ni láti ṣe wọ́n lóore? Or will that stop them from getting to where they are going to get to? Aṣá máa ń rí lórí social media táwọn kan máa sọ pé ìgbà táwọn dé ṣebí Queen Mother táwọn sọ lénìí. So many people will come outside to tell us that Queen Mother ìgbà táwọn dé industry ọpẹ́lọpẹ́ Ìyábọ̀ Òjó. Ta ló sì sọ recently wípé Ìyábọ̀ Òjó ló gbà wọn tọwọ́ tẹsẹ̀ ló fẹ́ òun mọ̀nà pé tí ò bá ṣe Ìyábọ̀ Òjó? In the story of everybody, you will be involved ní dandan nìyẹn. But tó bá jẹ́ pé ọmọ yẹn dé gbà ẹ sọ pé kinní kan ọmọ yẹn wá lọ síbòmí ní ọjọ́ kan bọ̀ tọmọ yẹn náà máa sọ pé ìgbà tóun dé Queen Mother ò máa gbà òun, ṣe ló gbójú sẹ́gbẹ̀ wípé ẹ wo ibi tóun délé ni, pé Ọlọ́run ló ti ṣe pé kò gbà òun gbà yẹn, pé ẹ wo ibi tóun délé ni. Àwọn wèrè tí ò ní impact kankan nú ayé, tí wọn ò ní impact kankan tó fẹ́ ṣe fún anybody, àwọn ló ń sọ fún Queen Mother pé don't do this, don't accept these people torí pé wọ́n ti wà nínú fracas. Àwọn tí ò wà nínú fracas mélòó ni Mọ̀mọ́ ti gbé dìde? Ṣebí torí pé àǹtí Ìyábọ̀ fẹ́ kó wọn náà kúrò nínú fracas ni pé kán lọ wáṣẹ́ ṣe. Ṣebí torí ẹ̀ kò dàbí Lizzy tó máa gbé sewing machine fọmọ ọlọ́mọ torí pé kíni ó fẹ́ jẹ́ kó máa jà fóun. Àǹtí Ìyábọ̀ doesn't have anything. She's not a speaker, she's not a blogger, she doesn't create any team. She doesn't have anything. People love her genuinely based on the things she do, how she assists other people. Based on the things she do, làwọn èèyàn fi love ẹ. So kì í ṣe pé Ìyábọ̀ fẹ́ fi wọ́n jà. Ẹ jọ̀ọ́ ṣé kọ́mọ wá ṣe fíìmù, ṣebí iṣẹ́ orí ni. Tọ́nà bá sọ pé ibẹ̀ lọ́mọ yẹn máa ti là. Queen Mother that is Queen Mother today, èèyàn kan náà ló introduce ẹ̀ sínú movie. Ẹ wò ó lọ́jọ́ tèmi. Táwọn ọmọ kéékèèké tó ń kó yìí torí Mọ̀mọ́ kó máa tẹ ògo ọmọ wẹrẹ mọ́lẹ̀ ni. Kó máa tẹ ògo ọmọ wẹrẹ mọ́lẹ̀, kó máa gbérí lórí Facebook lásán as a speaker. Mọ̀mọ́ máa fẹ́ tẹ orí ẹ̀ mọ́lẹ̀ pé ó gbọ́dọ̀ gbérí sẹ́ẹ̀. Kó máa tẹ ògo ọmọ wẹrẹ mọ́lẹ̀ ni. So it is obvious, Queen Mother, whatever it is you are doing well. Ẹ jẹ́ ẹ sọ kíní kan fún yín, níbi tẹ́ ẹ dé ń sìn báyìí kò sẹ́nibọ̀dì tó lè gbé yín ṣubú mọ́. Àfi tẹ́niyẹn bá fẹ́ gbé rẹ̀ ṣubú. Kò sí anybody ní ilé ayé yìí tó lè gbé yín ṣubú mọ́. Because people have seen you, they know, they understand you. Gbogbo àwọn ìyá Àjàrà Bùkárì tó jẹ́ pé wọn ò lè gbìn gbọ̀kan bàjẹ́, adẹ́tẹ̀ ni wọn ò lè fún wàrà àbí kán da wàrà nù nìkan náà mọ̀. Don't listen to them torí ayé tí wọ́n ti bàjẹ́. Bẹ́ẹ̀ ni ayé tí wọ́n ti bàjẹ́, wọ́n dẹ̀ wà ń wẹ́ni kúnra ni. Ọjọ́ tèmi àwọn ọmọ yẹn tó bá máa kọ story ilé ayé wọn, Queen Mother gave me an opportunity. Orúkọ yín Ìyábọ̀ Òjó gave me an opportunity. Kò séyàn òun tí ò ní kọ story tí ò ní rántí pé ọmọbìnrin òun ló kick start fún mi. Gbogbo love tẹ́ ẹ̀ rí lẹ́ni ṣe torí pé ẹ ti dúró fáwọn èèyàn ni. You stood for your ground for a lot of people. Torí pé ẹ ti dúró fáwọn èèyàn náà ni. Torí ẹ̀ lè ṣe ń rí love lẹ́ni.
So please, Queen Mother, don't stop it. And don't answer them. Let them continue to show ibu. Let them continue to shaking to show ibu. Gbogbo wọn tó dájọ́ yẹn ló mọ̀ pé this Motun làwọn bá deal. Kì í ṣe pé gbogbo wọn mọ̀. Gbogbo wọn mọ̀ pé Motun làwọn bá deal. Wọn ò dẹ̀ sọ fún yín kán tó dájọ́. Motun lórúkọ onílé bàbá onílé ìyá. Bẹ́ẹ̀ ni, orúkọ Motun ò dẹ̀ kì í ṣe Òjó. Ẹ̀yin dẹ̀ kọ́ lẹ bí Motun. So whatever Motun has to do with her life and those people, they already know what they are working themselves into. So you don't even need to come out and be disclaiming. They know what they were working themselves into. They know it's not your page. Because everybody is following your page on Instagram and on Facebook. Tó bá yẹ pé ẹ̀yin lẹ mọ̀ nípa ìjọ yẹn, gbogbo èèyàn máa ti rí lórí page yín. So don't even give them that glimpse. Ẹ má fún wọn ní closure. Torí ibẹ̀ yẹn gangan náà ti ń dúró dè yín pé ó ń bọ̀ wá ṣe disclaimer. Ẹ tó wá ti ṣe disclaimer, ibi tá a máa gbà yọjú sí ni, gbà jáde sí ni. But tẹ́ ẹ bá disclaim tẹ́ ẹ tiẹ̀ ṣe pé ní pé ẹ gbọ́ anything, gbogbo ẹ̀ ó máa die down. Ẹ̀yin gangan náà fi feel kìíní. Torí ẹ rò pé tẹ́ bá ti ṣe disclaimer, nǹkan tí mo sọ ni Aunty Iyabo doesn't understand fracas. She thought when she do disclaimer, everything is going to die down. Ṣebí torí disclaimer yín ni ìyá àjàrà bùkà ṣe jáde. Wípé ẹ̀ ń lo àwọn ọmọ ọlọ́mọ torí cheap labour. Just imagine that allegation. Ṣé cheap labour ni kán wá feature no cinema movie? Ṣé cheap labour nìyẹn? Mọ̀mọ́ èwo lẹ lè ṣe? Èwo lẹ ti gbé àwọn ọmọ ọlọ́mọ ṣe? Ẹ̀yin tẹ́ lè lò yàn fún cheap labour. Kí lẹ̀ ń lo àwọn ọmọ fún lórí social media? Ṣebí torí fracas lẹ́ ń fi wọ́n jà. Ẹ̀yin àgbà òṣì àgbà dátidàti. Ẹ̀yin náà fẹ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ Queen Mother ò sí lẹ́nu yín o. Èèyàn pé ọmọ wá sínú fíìmù, ẹni wọ́n ń lò fún cheap labour. Gbogbo ibi táwọn Alábìkẹ́ wà yẹn gan. Àìmọye ọmọ tó jẹ́ pé they will pray in their life to even get there. Pé kí Queen Mother tẹ̀ ló ń lẹ́ẹ̀kan. Òun ti make it. Bí Queen Mother ṣe ń lo àwọn Alábìkẹ́ yẹn, ẹ mọ àwọn other people náà tó bá rí pa ọmọ ìdẹ́ dá o, ẹ bá mi pa Alábìkẹ́. Ó dẹ̀ hard to see ní dáadáa. Ẹ bá mi pe Alábìkẹ́. Ẹ jẹ́ kó wá bá mi ṣe fíìmù. Kó tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti ń lò ń bí báyìí. Ọmọ yẹn kó tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó ti di star, ó ti di ìràwọ̀ nìyẹn. Ibì kan lèèyàn ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ náà. Bọ̀ àwọn mọ̀mọ́ yìí, no, tó bá ti rí èso, tó bá ti rí seed, wọ́n máa tẹ orí ẹ̀ pa ni wọ́n ní jẹ́ kó germinate. Tèso bá ti ń sprout báyìí, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa tẹ orí ẹ̀ pa ni wọ́n ní fẹ́ kó germinate. Nǹkan táwọn mọ̀ ṣe nìyẹn. Adẹ́tẹ̀. Wọ́n á fi rẹ̀ wé Queen Mother pé that is why you did not. Queen Mother ọba yín fi ṣe fracas. Queen Mother is not in fracas. So she doesn't know whatever it is. Ìjà òṣì tẹ́ bá ń bára yín jà no fracas. Queen Mother doesn't know. Ìwọ ló ń ṣe fracas ló feel like speaker ló lè máa bá sọ̀rọ̀ yẹn mọ̀mọ́. Speaker ló lè máa bá sọ̀rọ̀. To mama sọ pé speaker if somebody is a dicampi, Queen Mother did not have a dicampi. Queen Mother see everybody as they needed opportunity, let me help them. Mọ̀mọ́, fracas ti báyé yín jẹ́, fracas ti kúnnú orí yín. Fracas mentality ni if somebody is a dicampi, look, imagine how many years tí mọ̀mọ́ ti ń pariwo dicampi. I cannot accept them. That is from speaker to speaker. Iyabo Ojo is a celebrity, a legend, which you can never have. To máa fi kú. You can never be. You can never have. Iyabo is a celebrity, a singer. Queen Mother, Godmother, gbàgbé. Ìyá Prissy, ẹ wo ọmọ gan tó bí gan. Can we even say quarter of that about you? No. You are speaking to a speaker. To bá sọ pé speaker and gbadi campi. Iyabo is not a speaker, she's an actress. Something you can never achieve. Bẹ́ẹ̀ni, she's an actress. One thing you can never achieve. So, speaker ló lè máa sọ fún pé Dorcas tó bá jẹ́rù Dorcas báyìí, Dorcas òun gbadi campi, wọ́n máa bójú ẹ̀jẹ̀ bọ̀ Iyabo, wọ́n bí ọmọ náà dá. Let this serve as a warning to all of you. Ẹ̀yin tí Aunty Iyabo fún ní opportunity, ẹ jẹ́ kó rí yín pé o. Ibi tá a wà lẹ́nu iṣẹ́ mọ̀ pé torí tiyín ni. Ọmọbìnrin tó ń help yín yẹn, she did not deserve that. Àti Motun àti whoever it is. Ẹ jẹ́ kó rí gbogbo yín pé o, because àwa ò ní sọ pé torí Queen Mother àwa máa drag yín. Ẹ jẹ́ kí orí gbogbo yín pé o, ẹ mọ nǹkan tẹ́ ń ṣe o. This woman is putting her life on the line for you people to grow. She's putting everything on the line for you people. Ẹ bá mi pè wọ́n bí tán ti máa gbọ́. Ẹ jẹ́ kó rí yín pé o. Kì í ṣe pé kẹ́ wá dọ́dọ̀ Queen Mother kẹ́ wá máa mess up o. Kọ́ á máa drag Queen Mother káwọn wèrè wá rí opportunity láti máa drag Iyabo. Ìyẹn gangan là ní gbà o. Ìyẹn gangan là ní gbà o. Ẹ jẹ́ kó rí gbogbo yín. Tó bá dẹ̀ máa burú ni ẹ jẹ́ kó burú o. Ara ń kan Gaza o, ara ń kan Israel ní ìsìn báyìí. Ara ń kan Jerusalem o. Ẹ jẹ́ kó rí yín pé o. Motun owó olówó tó lọ gbà lọ dá padà. Tó bá mọ̀ pé iṣẹ́ ibi ló fẹ́ máa ṣe, do not come close to Queen Mother. Má fi ayé tiẹ̀, má fi ba ayé tiẹ̀ jẹ́. Tó bá mọ̀ pé fẹ́ lọ máa jalè ni, lọ máa jalè on your own.
kó má jalè on your own. Tó bá dẹ̀ mọ̀ pé òun jalè ni, remove Iyabo Ojo's name from your fan page. Jẹ́ kó mọ̀. Ẹ̀yin tẹ́ ẹ gbádùn. This woman is giving all of you opportunity for you to shine. Actress mélòó ló lè ṣe yẹn? Mọ̀mọ́ jáde ó ní ẹ ṣé Fúnkẹ́ ń ṣe yẹn ni. Who is Fúnkẹ́? Actress mélòó ló lè ṣe yẹn? The only relatable actress in this social media that the respect is Queen Mother. That is why she's always my number one. Bẹ́ẹ̀ni. Because what your number one and number two cannot do. Para wọn nìkan náà mọ̀. Come and ka figure nìkan náà mọ̀. They don't understand that at one point, let us bring other people up. You know, but don't shade you on a Queen Mother. So the shade is for you. Take it with pleasure. I don't care. Benny. This is why I will always respect Queen Mother. She doesn't care where you are coming from. She doesn't care how you are bringing it. When she see you and she wants to help you, she will go ahead and she will help you. But Mama Jara Buka, Ulushi, only monetization is on. I'm a billionaire láti ọjọ́ iná ẹ̀dẹ̀ ṣe rapata sórí social media iná ni lọ. Gbogbo blọ́ọ̀gì lẹ ti ṣí. Rí báyẹn yín ṣe wá rí. Rí báwọn èèyàn ṣe ń fi yín ṣẹ̀sìn káàkiri. Mọ̀mọ́ onírọ́ òfò, onígi àṣẹ ìsọnù, olè, oníjìbìtì. Ṣé fún mi ní dọ́gì kó fún mi látẹ̀yìn. Olóṣì. Ṣé ìwọ ló fẹ́ mọ́mọ́ wá sókè ni? Okay, yàtọ̀ sí ọmọ tí àwọn tó wà lórí social media mọ̀mọ́, àwọn wo ni ò sí lórí social media tẹ́ ti uplift. Ẹ̀yin tẹ́ sọ pé Ìyábọ̀ ó lọ ń kó gbogbo àwọn fracas torí cheap labour. Àwọn wo ni ò sí lórí social media tẹ́yìn fún ara yín ti uplift. Mọ̀mọ́ eléwé ń jẹwé. Àwọn wo ni ò sí lórí social media tẹ́yìn fún ara yín ti uplift. Alẹ́ ẹ̀gbádùn. Ẹ má worry, bring it on. Ọjọ́ tẹ́ bá wá fún Ìyábọ̀ ẹ wò. Ẹ máa ní ẹ bèrè tó bẹ́ẹ̀ ni. Return of Arinzo, ẹ má gbàgbé ẹ̀yin èèyàn mi. April 3rd, ó ti dé tán. Gbọ̀ngbọ̀ngbọ̀n. Yes, let them cry. Bẹ́ẹ̀ ni. Return of Arinzo, ẹ jẹ́ kí ìyá wọn kó ké kíni, kó ké wáyọ̀ àlà. 10 billion la project, 10 billion ni. And we can run it. Ó ní mo sọ pé tell a friend to tell a friend. If you know you are not in a place that you can watch it, you can share it on your WhatsApp status. Gbogbo máa kan gbogbo èèyàn tó lè wò. You can share it on your Facebook page, on your Instagram, on TikTok, on any page. Ẹ disturb timeline, ẹ jẹ́ disturb algorithm yẹn gan. Bẹ́ẹ̀ ni, algorithm bá ti rí pé Return of Arinzo gbogbo wọn post ẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Ó máa promote ẹ̀ fún ara ẹ̀ ni. Ẹ jẹ́ disturb timeline wọn. Ẹ jẹ́ kán mọ̀ ká gbé sí wọn létí. We want to top number 1 or number 2. Bẹ́ẹ̀ ni, April 3rd, kò sí nǹkan tó lọ́wọ́ bá ò lè ṣe. Return of Arinzo, ẹ jọ̀ọ́. This is the only thing we can use to appreciate this woman. Kò béèrè owó lọ́wọ́ wa. Sharing is free now. If you share it, even if you buy the word of mouth gan ni, kò tẹ̀ máa sọ fún Return of Arinzo wọn ló máa jáde very soon, ṣe máa wò. Kò tẹ̀ pé ẹnu ló fi ń sọ tó ò fẹ́ lo data, kò jẹ́ nǹkan kan, kò gba nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ìyábọ̀ ò ní ìdí owó, nǹkan tó ní ìdí ni. Ẹ jẹ́ agbárùkù tì. Ṣé ti gbọ́? Ẹ má wà distracted, ẹ má dá àwọn wèrè kan lóhùn. Ẹ má wà distracted. Irú mọ̀mọ́ yẹn ó fẹ́ kí Ìyábọ̀ sanwó fún nǹkan tó ṣe advert ni o. Kò ní promote ẹ o. Bẹ́ẹ̀ ni, bọ́ ẹ wò ó. Ṣé rí èèyàn tó ń torí olórí ṣe, Ọlọ́run náà máa torí tiẹ̀ ṣe. Báwo nǹkan táwa believe ni kì í ṣe gbogbo nǹkan lówó. Bẹ́ẹ̀ ni, àlùbáríkà lójú. Bẹ́ẹ̀ ni, àlùbáríkà lójú. So ẹ má gbàgbé Return of Arinzo. Ẹ bá gbé fáwọn èèyàn. Ẹ jẹ́ kán mọ̀ gbòòrò. Kí Queen Mother kó wẹ̀yìn báyìí kó rí wa. Wípé yes, adúró tó ń gbágbágbá. Bẹ́ẹ̀ ni, kò jẹ́ bó ṣe jẹ́ èèyàn mi. God bless you. Ẹ jẹ́ mọ̀ nǹkan tó bá feel about this video. Have a wonderful day. Bye.